ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ní gbogbo tí ẹ bá ti ń gbọ́ wa ní orílẹ̀-èdè àgbáyé. Ẹ kú ojúlọ́nà sinimá kan tí ó lalẹ̀ wò tí a sì ti mọ̀ káàkiri àgbáyé. Sinimá yìí ládùn ó lárinrin. A pe orúkọ sinimá yìí ní Ọ̀físà Jẹ́jẹ́. Sinimá yìí jẹ́ sinimá àgbéléwò, ó jẹ́ sinimá kan tí ó ládùn tó lárinrin. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá yìí tí ẹ ti wo apá kìíní ẹ rí bó ṣe ládùn tó. Ẹ má ṣàìgbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti lè wo apá kejì sinimá yìí nígbàkigbà tí ó bá jáde. Sinimá yìí apá kejì rẹ̀ ti ń bọ̀ dẹ̀dẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá yìí ẹ má ṣàìgbàgbé láti tẹ aago tí ó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button láti lè jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa rí sinimá wa nígbàkigbà tí a bá fi sinimá ránṣẹ́ síwájú. Ẹ ṣé o, a kí yín lọ́pọ̀lọpọ̀. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Èmi tí ń tòótọ́ orúkọ mi ò yípadà, ọmọ aláyọ̀. A kí yín, ó dàbọ̀, ó tún dìgbà kan náà.